ó lè jókòó dáadáa ṣó lóun ò lè jókòó ni yọwọ́ kò lẹ́yìn ẹ̀ ṣó lè jókòó dáadáa ni ṣé báwa náà lóyún rí abímọ kí ló ṣẹlẹ̀. ìwọ máa ń kà ti kó ẹnìkan tí ó dá ọmọ ẹni mo gbé sí kú o máa ń kọ́ kó ẹnìkan tí. ṣó tútù kó ẹ láyà jẹ ni. ẹ mọ bóyá ṣe máa ń ṣe yàn. ẹ ṣe mọ̀ pé mi ò bí kan rí somi ilé mọ́. ìwọ ọmọ ìyá. Dọ́kọ̀ ìjà ní ìjókòó ìjọ. Ṣé ọmọ náà oyún ló gbé ìbá ìdókò gbogbo ara títa? Màá ti mẹ́rin náà mọ bí oyún ṣe máa ń jẹ́ ọ̀nà. Kọ́ bá fọ́ ọkọ̀ bàbá ìjà. Ojúmọ́. Báyọ̀ ká ti ṣe fún ẹni kan tí ó da ọdẹ mọ́ ọmọ ẹni mo gbé sínú. You know that this baby is a blessed child of the Most High. Yes. But you know that the way he's leave me, you won't be. I love you. Kí ló dé tó ní lára báyìí? Kí ló dé tó ń ṣe báyìí? O gbọ́dọ̀ gbé Jésù síkùn. Àbí Maria kan tó gbé Jésù síkùn. Méjì àlọ́ bí